ká má lè sun ká má lè gbélé à ń sunú lé wa ọkàn wọ̀ balẹ̀ à ń rìn lọ lórí ìrìn ọkàn balẹ̀ kí ló dé sẹ́rù ni wá ni àṣàyẹ wa àwọn olórí la sì yàn adèlá àṣemọ́ tí ká wa ní Èkó ń bí àbábá gbogbo àwọn tí ń so lórí bẹ́ẹ̀ Fúlàní ni wọ́n àfẹ́ wọn mọ́ pọ́ọ̀tì wa tá a ní pọ́ọ̀tì méjèèjì Fúlàní ní control wa ń bẹ̀ àfẹ́ wọn mọ́ gbogbo airport wa ń bẹ̀ yẹn Fúlàní ní so lórí bẹ́ẹ̀ àfẹ́ wọn mọ́ sẹ̀mẹ̀bọ́dà àfẹ́ Fúlàní ń bẹ̀ mọ́ láti sísí lọ tí bàbá bá ti sọ̀rọ̀ tán àwọn ọmọ Yorùbá kẹfẹ tá sèmítì á lọ sí gbogbo bọ́dà wa lẹ̀ tí ráìsì ó lè mọ wọlé oúnjẹ ó lè mọ wọlé gbogbo ó lè mọ wọlé nírọ̀rùn ẹlẹ́bùsẹ̀ náà ó ti tó gẹ́ gbogbo bọ́dà wa tí ìjọba Nàìjíríà láwọn tì à ń sọ fún ọ pé àṣìlábẹ́ ọmọ báyìí á lọ sí gbogbo ẹlẹ́ láti sí ìlọ fúnra wa gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe fún wa àwọn akẹ́ ti rẹ́dì fún yín mo ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni o àwọn kan lè máa sọ pé ẹnu Yorùbá kò ẹnu wa kò ẹ má fọkàn sí o tẹ bá fẹ́ mọ̀ pé ẹnu wa kò ẹ fọwọ́ kan nìkan ẹ mọ̀ pé gbogbo àwọn ọba pátápátá níbẹ̀ lẹ́yìn wa ọba tó bá bọ̀wọ̀ sílẹ̀ wa kọ́ lọ ṣe fídíò kárí kò ní mọ́júmọ́. ilẹ̀ Haúsá ni wípé ilé ti tó lọ ẹ mọ̀ bọ̀ ńlé o ẹ mọ̀ bọ̀ ńlé o ẹ mọ̀ bọ̀ ńlé o à ń gbà yín nímọ̀ràn ẹ mọ̀ gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ Haúsá ẹ mọ̀ bọ̀ ńlé ìyà tí ń jẹ wá yìí ti tó o gbogbo àwa Yorùbá ẹ mọ̀ jà bára wa jà ẹja ṣera wa lọ́kan àsìkò ti tó ilé ti yá ẹja ṣera wa lọ́kan bó ṣe jẹ́ nìyẹn.